kaabo si ipejo City of Light Ministry International. Gbogbo awon members wa ati awon viewers wa o ki ni oruko Oluwa ni oruko Jesu ana Olorun ko ni fi sile. Loni saaju ninu episode wa akoko ati soro bi papa se rin ajo e won ni on the 23rd of May 1947 ati awon ohun ti won gbo ati ohun ti won ri sugbon ninu episode keji yi ohun ta fe yewo ohun ni ohun ti won gbo the word lowly kini tumo e kini ise pataki ti lowly fe se ati be lo ohun la fe gbe yewo ninu episode keji yi. Sugbon ka to tesiwaju e je ki agbadura. Jehovah Jesu Kristi Michael Mimo Olorun ti wa o wo ninu anu re lo ran ro fe re si wa fun awa ta ri ro fe na gba fi ogo foruko re baba gba ope ko gba yin wa ese wa dariji wa orore ofe la fe gbe yewo ni akoko yi emi ta fi ni kore ofe na sile je ko ba le wa Jesu Oluwa wa amen hallelujah. Saaju ni episode akoko ati je ka mo pe papa gbo ohun kan ti won mo se luli ninu ohun yen je ka mo pe luli yen tumo si ore ofe Jesu Kristi. Looto ore ofe Jesu Kristi ni sugbon kan tun bo je ka tun wo saaju nibe ni pe ore ofe ki sadede wa ore ofe ki sori ofe o nu enikan ni emi re fun apere mo ni ore kan emi ati e jade lo mo ni ko je ko mu o di ajeyo emi sanwo ni oruko ara mi nitori nkan to je emi ni mo sanwo nkan to je loju ti e ofe lo ba de tori koko joko o je o mo ni sugbon na nikan ni wahala mo sise kin tori owo ni mo wa fi sanwo e be gege lori omo to be ko gba miran mo ma wo be ni be ko si nkan to nje ori ofe tori ko na nikan ni wahala o na olorun lati fi omo e sile omo fara re to de fi sile o na nkan fara lati yanda emi e o mo si ma soro kan ninu we Abraham ninu we Genesis ta ma so nipa yi pe nitori pe Abraham fi omo e rubo on to be pe ko ti pa sugbon nipa igbagbo o ti fi Isaac rubo na ta ba wo e ri pe Abraham ni won gboriyin fun o ye ko gboriyin fun Isaac na at the age ti Abraham mu Isaac lo fi se rubo e ri pe Bible o so yo jo ori e sugbon mo fe je ke mo pe e mo to ti gbon ni won ya jojo meta lo si ori oke ta mora ta fe lo se rubo ina jojo kini ina jojo keji ina jojo keta nigba ti won rin ajojo keta to fe ya sinu ori oke ya na to lo si ori oke mora omo Isaac wa gba be lere Abraham pe baba baba mi igire obere isara no ma fi sun won e bo ero e boda ebe to fi pa mo iru omo to le bere bere abe to fi pe omo to ti dagba at least mo fi sinu bracket at the age of 15 si 22 lo ma wa nigba to mu lo lati lo pa lati lo se rubo sugbon de bi to fi se rubo sugbon Olorun fun Abraham fun le omo ilesi kan pe Olorun mi yo pese looto Olorun pese igba tan debe o sugbon ko Olorun to pese o ti so Isaac ni owo ati ese o de te sori igi fun apere Isaac omo 15 years old ka lo pe 15 years old ti eni igba ti Abraham fi lo se rubo Abraham ti wa ni 100 plus e je ka mo omo 15 years old ti baba 100 ka wa ni ko so omo 15 years omo 100 years ko so omo 15 years mole ke wa ro boyo ma ro
to ba se baba ni scraping baba ma fori gbalẹ o ma ku patapata ni to ba ti baba gan laso baba ma subu ni ninu gbona wa ko si nkan to le fi baba gan se to baba yen o le lagbara bi omo kekere yen odo ni ṣùgbọ́n isaac jọ wọ ara ẹ láti pẹpẹ yẹn ń so tọwọ tẹsẹ ó dẹ tẹsẹ ní pẹpẹ òmùtẹ pé ó yẹ ká gbóríyìn fún abraham tó represent ọlọ́run ní ìgbà yẹn nínú old testament bẹ́ẹ̀ náà ni isaac represent jésù òmùtẹ sọ pé ẹni tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ ẹ jẹ́ ká gbóríyìn fún ikú tó kúkú bà wá lọ sórí asán la ṣe rán orí ọ̀fẹ́ yìí padà wá nípasẹ̀ papá pé rán wọn létí pé orí ọ̀fẹ́ jésù yìí ṣì wà síbẹ̀ kí ni ìdí tí orí ọ̀fẹ́ yìí padà wá ni pé gbogbo àwọn ènìyàn tó ń ṣe ọlọ́run ní àkókò yẹn nínú ìjọ àkọ́kọ́ tó wà tí wọ́n bá ti ní ìṣòro wọ́n máa ń tọ babaláwo lọ wọ́n máa ń tọ oníṣègùn lọ ṣùgbọ́n tí wọ́n bá ti wá kú tán àmì sàtánì máa ń wà lórí wọn kò jẹ́ kán lè rí ọ̀run wọ̀ lọ́lọ́run ṣe wá rán papá wá pé mo fẹ́ rán ẹ sí ayé ní ìrìn àjò mìíràn ọ̀tún pé orí ọ̀fẹ́ yìí ṣì wà síbẹ̀ òré ọ̀fẹ́ mi tó fún ọ́ òré ọ̀fẹ́ mi tó fún ọ́ òré ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ̀ẹ́ òré ọ̀fẹ́ mi tó fún ọ́ ó dẹ́kun pé orí ọ̀fẹ́ yìí ṣì wà síbẹ̀ now what is the meaning of grace himself? According to dictionary, grace is defined as the free and unmerited favor of God as manifested in the salvation of sinners and the bestowal of blessings. Ohun tí kò tọ́ sí wa, ta tún rí gbà lọ́fẹ̀ẹ́ ni. Grace is not like an organ transplant. Bi kidney ta ma se kidney transplant where supplies are limited ta yẹn ni ko ba ni arun kidney se bayi pe a ka fẹ se awọn to ma wa donor kaakiri ayi pe donor ma scarce donor ma ṣan wọn ṣugbọn in the case of grace grace is a commodity of unlimited quantity and it is free for asking and unlike everything in the world there is a fine print on it. Oore ọ̀fẹ́ la pé oore tó ní ọ̀fẹ́ nínú oore kí ni jésù ṣe fún wa tabadébi àwọn máa mọ̀ ṣùgbọ́n ìwé títù orí kejì ẹsẹ̀ kọkànlá jẹ́ ká mọ̀ ọ̀kan dájú pé nítorí pé oore ọ̀fẹ́ jáde wá nípa ẹsẹ̀ Jésù Kristì sí gbogbo ènìyàn ló pé ìwé Rómù orí kẹta ẹsẹ̀ kẹrìnlélógún nítorí pé a ti dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ ta ni nínú Jésù Kristì nípa orí ọ̀fẹ́ ta ti fi dá wa láre nínú Jésù Kristì a short meaning for grace is mercy not merit àánú tí kò tọ́ sí wa mercy not merit àánú tí kò tọ́ sí ènìyàn làrígbà ó yẹ kó oníkálukú olú àṣídéèrè rẹ ni ó yẹ kó oníkálukú kúkú fún ẹṣẹ rẹ ni ṣùgbọ́n nìkan wá ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún èmi àti rẹ. Ìwé 2 Corinthians chapter 5 verse 21 jẹ́ ká mọ̀ kan dájú wípé ó fẹ́ tí a fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa nítorí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí Jésù ò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí but a fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa ni. Nísìnyí ohun tá a fẹ́ yẹ̀wò o ní pé the great benefit of grace to our life as follows. Ìdí àti èrè tó wà nínú orí ọ̀fẹ́ o ní mo là sílẹ̀ yìí
Idi pataki akoko, ere akoko. Let me put it that way. The great benefit that is ere to ga to daju akoko ti ore ofe mu wa fun awon eniyan. Oni bi pe we are saved by the grace. Adeni igbala iwe fesu ori keji ese kejo si kesan by for by grace nipa ori ofe you have been saved adeni igbala nipa igbagbo that's not of yourself It is the gift of God ebo olorun ni not of work ko se nipa ise lest anyone should boast ma de keni keni ko se igberaga ori ofe ni la fi gba wala ori ofe jesu la fi gba wala ere lakeji that's my one pe we are forgiven Isaiah 43 we are forgiven verse 25 I am blot out your transgression eni to fo ese wa nu for my own sake yes and I will not remember your sins nitori eje yi nitori ori ofe yi la se pa ese wa le ori ofe yi no mu ase dede wa kuro ori ofe yi lo mu ase dede wa kuro ere keta we are sustained the word sustained lati duro sisi lati duro pe lati ni okun Philippians chapter 2 verse 13 for it is God yes who works in you both to will and to do his good pleasure hallelujah ye ni pe nipa ori ofe yi la fi le se ototo it sustains our life lati le mu agbo yin lojo ona toto the fourth benefit there is we are healed nipa ori ofe la wo wa san o ni nipa ina eni ti a mu alarada the book of Psalm chapter 147 verse 3 He heals the broken hearted and binds up their wounds o de so ogbe won ori ofe lo de kan lo de ko gbogbo aiso to nse wa nipa ori ofe la mu kuro to de bo ogbe wa another one we are liberated through this grace about the way we know God they come on you pay and where she did what do you go about the water was full tear she did get baby at the same more only we pay koso ko ti a le se won ba ti a ba ti wa ninu igbekun ese eru ese ni wa sugbon ori ofe yi lo so wa di ominira we are liberated the book of Matthew chapter 11 verse 28 come to me gbogbo eni ta deru wo le lori yes and I will give you rest take my yoke upon you yes and learn from me for I am gentle and lowly in heart and you will find rest for your soul buhari is me fun okun verse 30 for my yoke is easy and my burden is light hallelujah oni sele so pe eru re wo pa o ma bo elese wa jesu yo so eru na kale elese wa o kon la wa ki se igba to ba ti gbe ruro de to ni so kale tan to so in last line wi pe lo ni lo ye ko fokan re fun elese wa okan yen la ki fi fun jesu ori ofe yi o ma tu wa sile it will liberate us ori ofe yi lo fun wa ni ominira kuro ninu ese another one grace through this grace we are talented mo wa nibi oku baba mi kan baba toriola nigba ta n se oku e baba Joseph Abraham won je ka mo pe awa ta ti e je nkan tele tele pe sele we are very very lucky awa be lo wa won Anglican pastors ti won wa ni be pe awa biblical reverend won wa ni be pe ki an to le di reverend church yi se ko ni kawe awon lo ma kawe ti ma study hard
But in Celestial Church, because you got to go to the superior, I'm afraid the venerable, because you go to the Kawi. The Jacques de Gaulle is not compulsive, you go to Kawi. I don't come up here. I want to pay your fellow, I want to pay loyal. I want to know no shame, no go, like you, Kuku, all your fellow people, all of you for an airboom. God, you say, this is by grace. All your fellow people, me. Ko je gbe ya to ni pe gbe ti mo ka ta bo nko ti mo mo Olorun se pe mi sinu agbo igbare lati je alufa re sugbon it is by grace iwo to mori ko iwo to nde na iwo to so nko ninu jo Olorun boyo n gba le ni abo so nko part kan to mo le ma take abi you are a media o wa je ko wa nibe mo daju pe Olorun fun ni po ori ofe lo fi ri ebun se to se yen gba Romans 12 verse 6 having then gift differing according to the grace yes. that is given to us. Yes. Let us use them. Nipa ori ofe la fi ri ebun ototo gba. Through this grace we are used. Nipa ori ofe la fi lo wa. Iwe Ephesians chapter 3. The book of Ephesians chapter 3. Nipa ori ofe la fi lo wa. Through this grace, by this grace we are used. Ephesians chapter 3 verse 7. Of which I become a minister. That is Paul. According to the gift of the grace of God. Grace of God. According to the gift of grace of God. Given to me by the effective working of his power. You heard that? Ne power of Ella Finloa. Oh, the apostle. You are a prophet. You are an evangelist. You are a pastor. You are a teacher of the world. It is by grace you are using it. She elese ye ko ma wa so fun elese egbe. She elese elese kan le ko ma se itusile fun elese egbe. Sugba ni fori ofe pe awa kan. Lati ji alufa re, lati ma soro re, lati ma se ajiyere re, lati se eleri e. Another benefit is that grace, by this grace, we are kept and touch you as well. Nini ewu aye. Kidnapper lotu, kidnapper losi, solo bad money, abawa la morin. Kidnapper say kidnapper your money. Kidnapper kidnapper lo duyo no. Wawa mle ewu obwe, o wanta wala ushele. The book of Jude, chapter 1, verse 24. Now to him. Who is able to keep you from stumbling? Any to power money no aish. Ko eba ba, shubu ka ba ba shegbe. And to present you faultless. Ko dele present wa fun Olorun. Before the presence of his glory with exceeding joy. Grace. Hallelujah. By this grace we are transformed too. We are transformed. The book of Romans chapter 12 verse 2. And do not be conformed to this world. Yes. But be transformed by the renewing of your mind. Any lati didu tun ninu ero inu yin. That you may prove what is that good and acceptance and perfect of will. O ti mo ni loni e lati didu tun lati transform lati didu tun ninu ero inu yin. And the last one there is that grace, the benefit of that grace is we are matured by that grace. 2 Peter 3. Grow in grace. Opolopo o ki dagba ninu ori ofe. Oju kan ba ti wa na la ma nwa. A ki dagba ninu ori ofe. We need to grow in grace. Ta ba wa ninu ofe. Ori ofe gbo do ma je kini o. O ma ma po si. Ori ofe o ma ma po si omoye so yi pe awon ere to wa ninu ori ofe ni mo ti la sile fun yin yen how to receive the grace of Jesus Christ ona meta ni how to receive the grace of Jesus Christ ona meta pere ni one by trusting Christ himself o gbodo ni igbagbo de ni gbekele ninu re mo gba ogbo tokan mo gba ogbo o we keji ni bi pe we must accept Christ on ta fle re ofe yen gba niyan o wa nko di pe ka ni gbagbo ninu e
And the man in the world will be welcome. You must accept him. Three, you must dwell in Christ. To fe ro lori ofe Jesu yi gba o gbodo gba gbo ko de gbekeri o de gbodo gba gege bi oluwa sinu aye ati olugba lai iketa ni pe o gbodo je ko ma gbe inu e ti wono de ma gbe inu e igba lori ofe ma ma dagba sinu aye lo ma ko si le ma wa lori aye e John chapter 1 verse 17 For the law was given through Moses. Yes. But the grace and truth came through Jesus. The grace and truth came through Jesus Christ. Only the fellow of faith. 1 Corinthians 12, 9. To another faith. By the same spirit. Yes. To another gift of healing. Uh-huh. By the same spirit. Hallelujah. Yenipe, to back on the coup. Kevin, she still said, you must accept Christ. I've said the last one is to dwell in him, and you too to dwell in him too. John 15 from verse 4. Abide in me. Yes. And I in you. As the branch cannot bear fruit of itself. Yes. Unless it abides in the vine. Uh-huh. Neither can you. Uh-huh. Unless you abide in me. Yes. I am the vine. Allah only you are the branches. Yes. He who abides in me, yes, and I in him, yes, bear much fruit. Bear much fruit. No man says, "Olopo, olopo." Without Christ, you can do nothing. Edro, my man. Without Christ, you can do nothing. If it's my Edro, see, not say in the second episode, really. Without Christ, you can do nothing. So let's pray. Just look at the following affair. Ori ofe yi to de ti ri gba ko ni bo sodo emi ati re ta de ti ri ori ofe gba mo pe o so lo Jesu nsi ko le bere fun ori ofe ti e ko le ori ofe na gba ni oruko Jesu ori ofe Olorun a kari aye wa o sugbon lo ti o ko wi pe eje ati omi to san kuro ninu iya mi mo re ko gbono lo sori aso gbogbo oju yo si turi Roti wi pe eje atomi yi ko bodo lo lori asan to ba ti lori ofe gba ma se ro ofe na lu ure ninu ori ofe ko ri ofe ko le ba ba di pupo si Jesu Oluwa wa amen shalom